wọ́n máa gbà pé èmi Àlàkẹ́ Òrékè ọkọ mi ní. Ewé a lè fi nǹkan kan wé. Arákùnrin ojú á máa dùn ọ́ ni ó rí èmi Àlàkẹ́ Òrékè ni góyìn wẹ̀jẹ̀ àbí kí ló ti porúkọ rẹ. Inú mi dùn pé ẹ gbàgbé Bísọ́lá gan ò ní gbàgbé góyìn wẹ̀jẹ̀ náà lórúkọ mi. Kò burú ó ṣetán àti fẹ̀jẹ̀ wẹ̀ ní ikọ̀ lẹ́kọ̀ọ́. Ẹ wá gbà mí ẹ dákun ẹ̀yin kí n wá ló pa kí ló fàpàdé asínwìn àti wèrè táàjọ máa gbọ̀rọ̀ sọ lójú ọ̀nà àbí kí wá ní gbogbo eléyìí. Ọmọ tó bá ti jájú ságbà ó di dandan ká kọ́ lẹ́kọ̀ọ́. Ṣé ìwọ náà kọ́ mi lẹ́kọ̀ọ́ ni àbí kémi ọkọ̀ kọ́ ṣe kínní fún ọ náà àbí ẹ̀yin ọmọ ayé ìsìn tẹ́ ẹ bá ti wá lágbá pẹ́pẹ́pẹ́ kan ẹ wà máa gbéraga kémi ọmọ akọ. Ìwọ ó rí èmi Àlàkẹ́ Òrékè ó fojú di mí. Ẹ dákun o kí ni agbé kí ni jù èmi ló sáré sọ̀kòlù agbára máa ń gùn ọ́ ìwọ ọmọbìnrin yìí o mo sì wá burú èmi góyìn wẹ̀jẹ̀ mo mọ̀ burú gan kò mà sára tèmi ò lè dà. wíwọ níní ò tó wọ níní àbí ènìyàn ní ò tó wọ ènìyàn. àpẹẹrẹ pé tó ọwọ́ rẹ. dákun tọ́ ọba pété ọwọ́ rẹ kí ni tó ṣe fún mi o. yóò sọ èdè pàṣán ni bá a máa fi ẹ́ gbálẹ̀ nù lé. inú bí mi. ilẹ̀ ọyá dìde. ọdún tètè máa bẹ̀ wá lẹ́kọ̀ọ́ máa bẹ̀bẹ̀. títọ́ bá wọn ni ṣé ẹ dákun ṣé o ti múra mi tẹ́lẹ̀ ẹ lẹ̀ ni àbí lórí ọ̀rọ̀ yìí náà ni. bẹ́ẹ̀ni. ó yá o ẹ̀yin mo bẹ̀yìn ẹ̀yin àgbààgbà ẹ̀yin lẹ̀ máa ń nani lẹ́gba láìrọ́wọ́ pàṣán yín dà ẹ bá ń fi dá sèré àfọmọ yín ó yá ẹ bá nà án yà. mo dá sèré àfọ. ẹ jí o ìyá mi náà ẹ jí ẹ má sùn. wọ́n nà ibi tá a bá fi jọ mọ́lẹ̀ ẹ̀yìn ẹ fi wọ́n. èmi Àlàkẹ́ Òrékè kékeré ló pé ni ó mọ̀ mí ni mo sì sọ fún ọ tẹ́lẹ̀ ìjì afẹ́fẹ́ ó jẹ́ ìparakọ̀ kẹ́ jẹ́ mi ní ìhàn tèmi gbà. ó yá bàbá mi morúkọ tó ń pè ní ìjì mo pariwo ẹ̀yìn ìjì ó yá dáká gbé mi jùlẹ̀. ọmọ máa ń kéke gẹ́ ń wá rán ọ létí o wípé mo mọ̀ àṣírí rẹ sórí ó mọ̀ pé gbogbo èyí tí ń bẹ lára rẹ òjò ò gbọdọ̀ rọ̀ bá ọ. ìyẹn wàá kọ́ ọ lọ́gbọ́n ní ìsìn sọ̀rọ̀ pa gbà tí ń bẹ lára rẹ òjò ò gbọdọ̀ pa. ó yá ìjì o àti afẹ́fẹ́ òjò. ẹ̀yin ọlọ́dún tó ń sá lọ jẹ́ nkọ́kọ́ jẹ́ àwọn èèyàn kí n fi ọjọ́ ògùn làyà káwọn èèyàn ó lè mèrè tó fi ń pè káwọn èèyàn ó mèrè tó fi ń pè mí gbóyin. mọ́ sá lọ.